ẹ pé ire ni mo gún o, ire ni mo gún o, ọmọ ara ìlàgbẹ̀dẹ, ire ni mo gún o, ire ni mo gún o, ire ni mo gún o, ọmọ ara ìlàgbẹ̀dẹ, ire ni mo gún o, Ondo ẹ kí mo gún, jaja níyìn, Ondo mi bẹ́ẹ̀ ti lẹ́yìn oníjàjà mọ́, ọ̀jàjà lọ mọ̀ pé èyí bó bá dọ̀ọ̀la ọmọ arẹ́yìn jàjà ogun ṣẹ́ẹ̀túndé, Ondo kan wọn gbúdọ̀ jẹ́wé ran, wọn sì gbúdọ̀ jẹ́ gbòǹgbò bẹ, èjìgbọ́jọ́ nìyí ará Alágbẹ̀dẹ, Ògún nìyí ọmọ àwísẹ̀, ẹ̀yin lọmọ rọ́wọ́rọ́wọ́ ọ̀run rọ́wọ́, níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́, tọlọ́kọ́ taládà wọn mọ̀ sọ lọ́nà oko wọn láyé rún fẹ́ tí mú mi ní sùúrù jẹ, ẹ̀yin lọmọ fínà bó fínà wá pò ó ṣeun, bó fínà wá pò ó ṣeun, fínà ń bẹ lẹ́nu Alágbẹ̀dẹ ọmọ yáwóyáwó kó tó yà kọ́ kí ìrìlẹ̀ tí ń bọ̀ lẹ́ ọmọ kọ́ fún mi wá, èmi náà ò mọ̀mọ́ ní mùsùlùmí fálágbẹ̀dẹ tí ń bẹ lọ́nà oko àgbẹ̀dẹ ẹ̀mí ṣùṣù lọ.